to ba je pe awon leaders won ta le constitution eni to right lati je governor to jo mo yewa ninu awon to wa race nsin abi le gba ti a wo lo wo bo je na ilu right Boy, Gano, you are no corner. I don't know, but you know, no con. But I do come about quite a roche. You got that verse on eBay last quoting one. That was a shadow day. Go to Dubai law, go now in Dubai law. Can I get you white toro? Show the yay, can I get you white toro? Yeah, I know. What thing be your jewel? Should go lot of yak, but boy pay. Ọlọrun ma ṣe. Lo e wo bi bayi. O ni ki afoju. To ba de riro. Ki afoju bayi to ba riro. Se bo ngo girigiri ese. E wo ro. Kilo wa bi. GNI 2019. O lo nsoro e. Oniga. Isiaka Nasiru. Complete for 2019 governorship election in Ogun State. Pẹ̀lú ògbó Ọlọ́run Nasiru Isiaka ni. Pẹ̀lú ògbó Ọlọ́run yẹn. Agbára Ọlọ́run Ọlọ́run lẹ̀ ti lọ́wọ́ sí. Ọmọọba Gboyega Nasiru Isiaka òun ló máa ṣe gómìnà wa, inshallah. Incoming governor ọ̀gá ni GNI. GNI. Kò sí wàhálà. Lágbára Ọlọ́run. Àwẹ̀tí gómìnà ni ògo yé wa. Belief, you know, what's the problem? PDP, what's the problem?